Siwade kekle, siwade. Mise sosi sokodeji. Azeba tamero kodeji. Moli kwari no kote. Magari gara mo. Sundu abote abo. Mikoro fiu. Bewa. Sezawa. Kẹtọnu. Ẹjaduwawu. Ẹnọduwa. Ẹjaduwawu. Késo náà ẹ̀dàlúwọ̀ wà pọ́n ẹ̀dà blọ́ọ̀kù mẹ́dọ́ wọ̀ mẹ́ ẹ̀dà blọ́ọ̀kù wẹ̀ késo náà yàwù kan wá nìyẹn ẹ̀dàlúwọ̀ mẹ́ gọ̀nà ní gọ̀rọ̀bà mẹ́lẹ́ ló fi ọ́ ní bútí àtọ̀ ẹ̀dọ́ mẹ́lẹ́ ló pọ̀ sí àtọ̀ mẹ́lẹ́ ló tukù sí àtọ̀.